Mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí àsìpa òwe Yorùbá kan tó jẹ́ pé ó ti tàn kálẹ̀ ṣùgbọ́n kò tọ̀nà lọ́nà tí a ń gbà pa á. Òwe ọ̀hún náà ni wọ́n ń pa báyìí pé orí tí ó jọba inú agogo idẹ ní tí ń wá, ọrùn tí ó lè jìgbàrà ìlẹ̀kẹ̀ inú agogo idẹ ní tí ń wá, ìbàdí tí ó wọ mọ́sàájì, aṣọba tí ń koná yẹrinyẹrin inú agogo idẹ náà ní tí ń wá. Bẹ́ẹ̀ kọ́, ìpèdè yóò tọ̀nà nítorí pé kò sí ohun kan tó da agogo idẹ àti ọba jíjẹ pọ̀ rárá àti rárá. Ohun tí ó tọ̀nà ni pé orí tí ó jọba inú agoro idẹ ní tí ń wá, ọrùn tí ó wọ ìjìgbàrà ìlẹ̀kẹ̀ inú agoro idẹ náà ní tí ń wá. Ìdí ni wípé agoro idẹ tí mo mẹ́nubà yìí, òun ni àpótí kékeré kan tí àwọn onífá tó máa ń kó ikin sí. Tí ó bá tàkókò láti yan ọba fún ìlú kan, wọ́n á gbé àpótí kékeré ọ̀hún jáde láti kó ikin inú ẹ̀ tí wọ́n fi dáfá. Ikin tí wọ́n kó jáde nínú agoro idẹ yìí ni yóò sọ ọ̀nà àbáyọ pé ẹni báyìí ni ọba tọ́ sí, ẹni báyìí ni oyè kàn. Ìdí náà tí wọ́n fi máa sọ pé nínú agoro idẹ ni orí tí ó jẹ ọba tí ń wá, inú agoro idẹ ni ọrùn tí ó wọ ìjìgbàrà ìlẹ̀kẹ̀ tí ń wá. Mo nígbàgbọ́ pé àlàyé ọ̀rọ̀ mi yé yín. Ìyàtọ̀ ó wà láàárín ẹ̀. Ìyàtọ̀ tó wà láàárín ẹ̀ ni pé agogo ni a máa ń wí ṣùgbọ́n agoro ló yẹ ká máa sọ, kì í ṣe agogo idẹ, agoro idẹ.